Suratul Nas. Bismillahir Rahmanir Rahim. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Qul a'udhu bi rabbin nas. Sọ pé, mo sádi olúwa àwọn ènìyàn. Malikin nas. Ọba àwọn ènìyàn. Ilahin nas. Ọlọ́run àwọn ènìyàn. Min sharril waswasil khannas. Níbi aburú èṣù, olùdáròyíròyí sí inú ọkàn èèyàn, olùsásẹ́yìn kúrò lọ́dọ̀ ẹni tó ń ṣe ìrántí Allah. Alladhi yuwaswisu fi sudurin nas. Olùdáròyíròyí sí igbá àyà àwọn ènìyàn. Minal jinnati wan nas. Nínú àwọn àlùjọ̀nnú àti àwọn èèyàn.